ṣọpẹ́ òde yá ṣọpẹ́ ọ̀nì kan ṣe lóore kì í ẹ̀ mọ̀ olúbíọ́ní èmi kan ṣe lóore kì í mọ̀ mọ̀ òde yá ṣọpẹ́ òye. òde yá ṣọpẹ́ òde yá ṣọpẹ́ ọ̀nì kan ṣe lóore kì í ẹ̀ mọ̀ olúbíọ́ní èmi kan ṣe lóore kì í mọ̀ mọ̀ òde yá ṣọpẹ́ òye. ọmọ náà fẹ́ jẹ́ mọ̀ tó dé bí mo ṣe ń dé o. èmi lọ́mọ kékeré tí fẹnu kọrin fọ́ba tí kò fún joyè tí kò fún gómìnà. ààrẹ òní o ààrẹ ẹni pàtàkì láwùjọ ni chief ṣàjọwọ́ òfìlísà Omuo ní ìṣọdún lọ́wọ́ o chief Ogunjọbí Festus akẹ́yìndẹ́gbẹ́ gbẹ́mọ̀ pé kọ́ ọmọ gbẹ́sẹ̀ bàtà nìkan ọdún ẹ̀ lóde àṣẹ ìsàmọ́dún èjìrí ara àsokùn ọgọ́ta ọdún nílé ayé wa ṣàkó happy 60th birthday lónìí o máa gbọ́ wìrìwìrì lẹ́nu ọmọ akọrin ọ̀fẹ́ mọ́ kéléjì rẹ o. ọba ọmọ wíníwíní lójú orogún ọba ọmọ èjì wọ̀rọ̀ lójú mọ̀mọ́ rẹ o. ọba ọmọ ọ̀ṣọ́nù ìbáwọn abẹ́jì rẹ o. ọba ọmọ onínúure níbẹ̀ dúnjọ́ bí. ọba ọmọ ọbẹ̀ kìsì gbẹ́kẹsẹ́ ní wọn. ọba ọmọ ọbẹ̀ gíjàgíjà sọlákìsà ló ní gbàṣọ. ọba ọmọ Chief Ogunjọbí Festus rè o. ọba ọkọ ìyá àfẹ́bùkọ́lá rè o. ọba ọmọ Chief Ogunjọbí Festus Túndé. Chief ṣàjọwọ́ òfìlísà Omuo. ọmọ Chief Ìgbèdì Òwú. ẹkú ọdún lónìí ẹ̀sìn kú àṣeyẹ. òpin láṣẹ lẹ́dùnmọ̀rẹ̀ ẹ̀ ní bá wọn tọ́jú kú. aya rẹ̀ ló gbé mi wá bí o. ìyá àfin ṣàjọwọ́ Ogunjọbí. Ruth Bukola ló ní máa bá mi kọ́kọ́ mi ò ní ní ṣọdún lọ́wọ́. ọgọ́ta ọdún nílé ayé wa ṣàkórara 60 years. owó bàbá Praise ni mo kí lọ́wọ́lọ́wọ́. bàbá Promise bàbá Priscilla bàbá Peace ọdún tó ṣe lẹ́yìn ò ní jáse mọ́ ẹ̀ lọ́lọ́run ọba. ó ti wáyé nù lé bàbá rẹ̀. Omuo Ekiti nàgbẹ́tì á o. ibẹ̀ láyé mọ̀ yíyá o. mi Omuo Ekiti nàgbẹ́tì á o. ibẹ̀ láyé mọ̀ yíyá o. ọmọ Èkìtì gẹ́gẹ́ olókè méjì takọtabo lórí ara ní òkè lákéèkì mọ́tò láyà. ọmọ Omuo Èkìtì ọmọ ẹlẹ́yẹ mẹ́ta kẹ́tọ̀nà Omuo bọ̀. ọmọ ẹlẹ́yẹ mẹ́ta òró kàṣàkàṣà. ọ̀kan iná ọ̀kan oòrùn ọ̀kan kókù oṣù pátánì lára yáyáyá. ọmọ wá ọmọ ẹkùn ọmọ oníṣu àrọ́gùrò bẹ́ẹ̀. ọmọ akúṣu lílà kòtò sí méjì. ọmọ olómo kéréje kéréje lulẹ̀ àbárẹ́. Èkìtì ò fẹ́ràn ọkà bí iyán ó dá mi lójú bò mọ̀ náà ni. bí iyán bá mọ bí ojú bí n ti ẹjẹ́ àlọ́rẹ̀ Èkìtì yẹ. ọmọ afẹnuládó yán kẹlẹ́lẹ́. òní lọ́jọ́ ìbí rẹ̀ kò ní rọ́jò ẹkún láṣẹ lẹ́dùnmẹ́rì ọba. bàbá olóyè tuntun oyè amẹ́rì o. Chief ṣàjọwọ́ òfìlísà Omuo. Olómùó tòmùó mú kọ́ṣẹ́ bàbá bẹ̀ lálàáfíà ara. Chief Ogunjọbí Festus. ọdún èyí tẹ́ ẹ ṣe lẹ́yìn òní jáse mọ́ lọ́lọ́lọ́wọ́n bá. pẹ́pẹ́pẹ́ ló kú sárọ́kọ́ pẹ́ láyé. àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ yóò tẹ̀nà. kọ́ tẹ̀lé yí pẹ́kánrin kése. ẹ̀rí triple celebration ńlá wá ṣe. oṣù yìí tí bàbá pé ọgọ́ta ọdún láyé ni bàbá ń joyè Chief ṣàjọwọ́ òfìlísà Omuo. ọdún kan yìí náà ni ìyá àfin ṣàjọwọ́ Ogunjọbí Bukola Ruth ní ṣe àádọ́ta ọdún nílé ayé o. ẹ̀rí pé triple celebration nílé tiwa. Olúwa máa ṣe ń wò Olúwa máa ṣe ń wò. Oyè o, Olúwa máa ṣe ń wò. Olúwa máa ṣe ń wò láyé bàbá ríya o. Oyè o, Olúwa máa ṣe ń wò. Olúwa máa ṣe ń wò láyé Chief Ogunjọbí. Oyè o, Olúwa máa ṣe ń wò. Ayé ọlí yọ̀rẹ́ Máa yọ̀. ayé ọlí yọ̀rẹ́ Máa yọ̀ o. ó pẹ́ pẹ́pẹ́ fi yín pẹ́ ta ní kọrin ewì sí yín létí ta ní kọrin kì í ládẹ́ kan. Labakeakewi lè méje o. òpómúlérò ní ká bàbá mi àbí òde sùn ara wa lọ́jọ́ tẹ́ kú ọdún.